Hey guys, hello lojo ibi o edakun e ba mi salaye. Adeshina, Olumuyiwa, Adewola, owo oko regina. Adeshina is all about Muyiwa. Adeshina, Olumuyiwa, Adewola, owo oko regina. Adeshina is all about Muyiwa. When we are talking about great man, hearing a lovely man, I want to tell you that Olumuyiwa, I wish you happy birthday, more years to come. I wish you age with sufficient grace, like yeah. Omo ba owo orire, Olumuyiwa mi o. Olola o, owo oko regina. Olola o, owo orire mi. Eyin ka sa lo lojo iti, e da pere won si o. Adeshina, Olumuyiwa, Adewola, owo oko regina. July 29 is all about Muyiwa. Eki Adeshina, Olumuyiwa mo ki e. Adewola, owo oko regina. Olola o, sumo ri gbaju mo ni eni re. Eki Babolusola, Baba Damola, Baba Tosi, olorire yin ni o ma pe e. Omo won lule saye mo parode ije shoni le obi o olola o oku orire ni afure agboko tuwo wa se ku modun laye olola o oku orire eyin guys ta lo lojo ibi oni Adeshina, Olumuyiwa, Adewola, owo oko regina. July 29 is all about Muyiwa. Alright. Can if I die, roll on in Kimuyiwa o. Mo si Kimuyiwa ku ojo ibi. Omo fada roll on in Kimuyiwa o. Mo si Kimuyiwa ku ojo ibi. Owo oko regina baby oreke le ati wa. Mo si Kimuyiwa ku ojo ibi. Iwa ni Babolusola, Baba Damola, Baba Tosi. Olumuyiwa ku ojo ibi. Olumuyiwa o, oku orire. Olumuyiwa ku ojo ibi. Kenikeni lo ni Olumuyiwa o. Olumuyiwa ku ojo ibi. Ose Adeshina olojo ibi. Olumuyiwa Adewola. Olola mo barode, owo oko regina. Every July 29 speaks about you. Olola ye ni yo magbe. Alase Renews Global Resources Limited. Eyi to wa Labuja. Alase Avax Nigeria Limited. Alase China King Global Service Limited. Olola mo barode, asun gbagbe oni kan e ara wa ni. Ani keni keni lo ni ki Olumuyiwa o. Mosi Olumuyiwa ku ojo ibi. Omo fada irolo ni Olumuyiwa o. Mosi Olumuyiwa ku ojo ibi. Olumuyiwa ani o si e lore o gbe e loke. Adupe ah asope. Adupe o se gun fun e asope. O tun mu e gori. Adupe o fun e lowo asope. O tun fun e lomo. Adupe alaafia ku bale o asope. Ile ki koko, emi ki ku, asope. Iyawa lalu barika, adupe, asope. Asope, adupe, adupe. Oju e leke, o se bi fun e. Adupe, adupe, asope. Asope, adupe. Ope olore, asope. Ada tun ati rere are o. Ojo ibi to se, ore ile ki ko, ore owo ni, asope. Ore alafia, ore moto to ra sono. Adupe, adupe. O se e lo gogun, asope. Carry body, adupe. Adi, asope. Iyanu o, iyanu o. Isha ele tumare.
babada ninu aye re Oyiwa e wa wo baba se ninu aye re owo oko re jina tuwa iyaru o iyaru o ise ele dumare e wa ra ti babada ninu aye re Adewola Alasha China King Global Service Limited Olola Mobile Road.